Bí ẹ bá rí obìnrin tó jẹ́ wípé òun ló ṣà máa ń gbé bùkátà tó wà nínú ìgbéyàwó rẹ̀. Bẹ́ẹ̀ bá rí obìnrin tó jẹ́ wípé kò fẹ́ràn kí ọkọ òun kó máa control òun, ó ṣà máa fẹ́ máa ṣe kó máa control ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ bá rí obìnrin tó jẹ́ wípé òun ní máa ń náwó lórí ọkùnrin, ọkùnrin kì í náwó lé lórí. Òun ni ó máa ń lówó jù. Tó bá fẹ́ ọkùnrin, ẹ bá mi pè wọ́n súnmọ́ bí mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé inú omi ni gbogbo ẹgbẹ́ ọ̀run ti wá. Àwọn olórí àwọn obìnrin, olórí ẹgbẹ́ àwọn obìnrin, àwọn ẹgbẹ́ ọ̀run obìnrin, òun là ń pè ní ìyálóde. Ìyẹn mi pé gbogbo ẹgbẹ́ kankan, gbogbo ẹgbẹ́ ọ̀run kankan tó wà, olórí ẹgbẹ́ wọn là ń pè ní ìyálóde. Olórí ẹgbẹ́ kankan ọ̀run náà tó jẹ́ ọkùnrin là ń pè ní àjàgùnà. Ẹ jẹ́ kí n sọ àwọn àṣírí kan fún yín. Kábíyèsí Elédùmarè. Báwo ló ti mọ̀ wípé ìyálóde ni ọ́? Number one, wọ́n máa ń fẹ́ràn kí wọ́n máa ṣoore gan. They are doing a charity work as a giver. They love doing it. They act like a man in a relationship. That is, you will find yourself taking the responsibility of the house. You don't like to be controlled. You spare on your partner more. You get angry easily. Men irritate you quickly. Always looking for way to quarrel in your marriage with your spouse. Most of them end of having different father for their children. Wọ́n máa ń fẹ́ràn kí wọ́n máa bímọ ọmọ kan bàbá mẹ́ta, ọmọ kan bàbá méjì. Kábíyèsí Elédùmarè. They don't like working under someone because they don't like someone to be doing what? To be controlling them. No matter how you spend for your friend, they will betray you. You dream of seeing yourself in Ashoke. You see yourself with crown in your head. You see yourself ruling, sit on a throne, sitting and controlling people. You dream of seeing elderly people, praying for them. You find yourself playing with keys. Your spouse get jealous that you succeed than him. Tó o bá ti rí àwọn nǹkan tá à ń sọ yìí nínú ìgbéyàwó rẹ àbí nínú ayé ẹ, ó túmọ̀ sí wípé ìyálóde ni ọ́. Ó kàn nílò láti mọ àwọn àbójútó kankan láti lè jẹ́ kí ìrìn àjò ayé kó lè pè ọ́. Nọ́mbà tèmi kò yípo padà 08054 353629. Ẹ WhatsApp ẹ̀.